Hello, sir. Ẹ kọ́ ni sir. Ṣé ẹ ti pa rédíò yẹn mà? Bẹ́ẹ̀ ni sir. Ṣé single mother ní yín mà? Bẹ́ẹ̀ ni sir. À ń gbọ́ yín lórí ètò mà. Kí lẹ fẹ́ mà? Ẹ jẹ́ má bínú. I advise you because you ti fẹ́ láti. Ariwo wà mí tẹ́ ẹ wà yín arábìnrin torí Àwọn ọmọ Ọlọ́run. kéékèèké lọ pariwo. Ẹ dẹ̀ kúrò ń bẹ̀. Mi ti kúrò. Ẹ dẹ̀ máa kúrò ń bẹ̀. Mi ti kúrò. Ẹ jọ sà. Bye-bye. À ń gbọ́ yín o. So níbi ọmọ méjì ni mo bí. Èmi àtọkọ mi kọ́ ẹ pé bóyá àjà but like ó lè má wà lé bí abí ó lè má wà lé àná oṣù mẹ́fà oṣù mẹ́ta kódà ó lè má wà lé gan kò sí kò mọ́ bàbá ṣe lè bá ṣe kó mo ṣàfihàn díẹ̀ rẹ̀ títí mo fi wá sọ́dọ̀ wa mo lọ́dọ̀ dáàdì mi àwọn ọmọ méjèèjì dẹ̀ wà London ẹni tí mo wá ní pé ẹni àtẹ́ńtàjọ wa ẹ̀sìn àtijọ́ wa up to 3 years àtijọ́ wa tó ti wá sí wá sọ́dọ̀ mọ́ mi àjọ máa wà papọ̀ àjọ á wà báyìí ní sí so mo mọ ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lọ́lẹ̀ nínú. Ẹ lò mà. Sà. Ṣé kọ́kàdé wà lórí aago yín mà? Bẹ́ẹ̀ ni sà. Kí ni èjì yín mà? 32. Ẹ bí ọmọ mélòó fún ọkọ yín mà? Méjì. Wọ́n jẹ́ kó pọ̀ àbòkí ni ẹni. Ẹ ti lo ọdún mélòó nú marriage mà? First born is going to 7 years. Second born is going to 4 years. Ìgbà wo lẹ kó nú marriage yẹn? Mo ṣe kúrò ní January yìí náà. Bá àjọ wà láti last ilé rẹ̀ ni mo wà àgbà tí kò wálé ni mo kúrò. Lẹ́yìn oṣù kelo tí wọ́n wálé lẹ kúrò nílé yẹn? Kò wálé bí ọdún kan. So mo dẹ̀ dúró títí ìgbà tí mo rí ló jẹ́ kí n kúrò ní January yìí. Ṣé ilé tí wọ́n kọ́ lẹ ti kúrò ní abẹ́ rẹ́ǹtìlé? Arẹ́ǹtìlé. Ṣé mi ni mò ń sanwó everything nínú ilé? Wádà ní tí wàá fẹ́ pọ̀ jù. Ṣé ẹ̀kan gbá oyún ni àbí wọ́n fẹ́ yín ṣe lọ́kàmà? A fẹ́ra wa normal. A fẹ́ra wa ta ṣe introduction fún àṣeyàwó àkọ́ṣe introduction. Ṣé ẹ mọ bí iṣẹ́ ọkọ yín ni mà? Mo mọ bí iṣẹ́ rẹ̀. Kí ló dé tẹ̀ kí n lọ síbi iṣẹ́ ìwé kí ló ṣẹlẹ̀ bàbá alágbájá tó wálé ṣáǹjà ní àdéjà náà? Ṣẹ́gun ìṣàlàyé mi mọ́ tí èèyàn ṣe máa ń wáyàn pé kí n máa lọ máa bá a níbi iṣẹ́ because èmi ò láìkí tóbi mi bá a ṣe gan mo máa ń bù wọn pé èmi ò lè ṣe. Most of àwọn gan kó tó di pé wọ́n mọ̀ pé nǹkan tó ṣe nìyẹn ó pẹ́ fún àwọn ẹgbẹ́ ló máa ń pè mí ta. Ẹ ṣe dáadáa láàrin yẹn kóbìnrin máa tójú bọ iṣẹ́ ọkọ ẹ̀ kì í ṣe tó dáa tó.